orí mọ̀nàmọ́ná àsùnwọ̀n láàdé o, orí òjò làwọn àsùnwọ̀n lọ́ọ̀bà ni. ẹ wo orí ọmọ Kẹ́hìndé tolúwa ìṣẹ̀rùn àyà Fálọdún bó ti sunwọ̀n tó bọ́jọ́ gbogbo mu. ìyá Èjìrẹ́ o, Èjìrẹ́ tó bèjìrẹ́ tí ń ṣọjọ́ òbí ló ní. àṣeyíṣà mọ́dún ọmọ Kẹ́hìndé, Èjìrẹ́ ara ìsòkun ẹ̀dúnjọ òbí àgbóyìí rété ni. àtètè jí onílẹ̀ gbálẹ̀ ẹ̀dúnjọ òbí ọba ọmọ. ọbẹ̀ kìsì bẹ́kẹ́ṣẹ́ ó bẹ́ sílẹ̀ alákìsà ó sálàkìsà donígbà aṣọ. wíníwíní lójú ògógún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀ o. ọkọ ń bá bí sẹ́ẹ̀jì ló wọlé wọ̀ mí wá. Èjìrẹ́ ń bá bí mo jójójó, Èjìrẹ́ ń bá bí mo yòyòyò. Èjìrẹ́ tó wọlé olówó tí ó lọ, ó wọlé ọlọ́lá kò lọ. ilé alákìsà ló ti ń kí wọn kó oríire. Èjìrẹ́ ẹkú ọdún ẹ̀ní ẹkú iye dúkórí jẹ́ ẹpẹ́ láyé. àṣeyíṣà àmọ́dún lọ́lẹ̀ Elédùmarè. mo pé ọdún oníde kọ́mọbì má borí àtẹ. ẹ ti ṣọdún owó, ẹ ti ṣọdún ọmọ, ẹ ti ṣọdún àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lọ́lẹ̀ Elédùmarè. ẹ gbọ́ bí olú gbogbo ti gbó, ẹ gbọ́ bí olú gbogbo ti bí gbò. ẹ wá ní kánjú kú lọ́lẹ̀ Elédùmarè. mo kí n kọ́ ọjọ́ bí òní, mo ní ẹ̀mí ó ń gbèsò bí ó ṣe lọ́wọ́ bá. ọmọ Kẹ́hìndé o, ká lọ lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ. àyà Fálọdún àyà wọn ní Ìlàrè. mo kí ní ìlú Àkúrẹ́ ṣe bí wọ́n ní ké sí. o ò sì mọ́ ń dá mi lóhùn gangan ni. òní ní sọ́jọ́ òbí rẹ̀ mo ṣe súré wá bí. jẹ́ ká mọ́ Èkìtì nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. ọmọ wa ọmọ ẹkùn Èkìtì kété o, ṣé kí n mọ̀ bọ̀ lókè rẹ̀ òun ni òkè lábọ́ bá gbùgbù ayé pé nílé bàbá tó bí ọlọ́mọ. ta lè yan tó bọ́fà dójú ogun kó wá ń bá tètè dé. ọmọ Kẹ́hìndé tolúwa ṣe àyà Fálọdún ń bá tètè jí ṣe bí ń bá bàbá rẹ̀ ló adégun nílé bàbá tó bí ọlọ́mọ. ìwọ lọmọ olóbì kan wòwò tí ríwọ́, ọmọ olóbì kan wòwò tí ríwọ́. èyí tó bá fẹ́ ní àwọ̀ sọ́ọ̀dẹ̀ ẹni, èyí tí ò fẹ́ ní àwọ̀ tí ń gbé ẹ̀hàn burúkú àti ohun mú jẹ. ìwọ lọmọ olóbì kan ajá sowó, ọmọ olóbì kan ajá sọ̀rọ̀. ẹni bá já kan àgbà kan nílé àwọn bàbá ẹ̀yìn gangan, ẹni bá já méjì àgbà méjì nílé àwọn bàbá tó bí ọ gangan. ìlẹ́ ọmọ aṣọyẹ́ ṣòwò, ọmọ ọlọ́yẹ́ mú yín. mo ní ọmọ aṣọyẹ́ kan kó tó ṣòwò níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. òkè mẹ́rìndínlógún níbẹ̀ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. mẹ́ta dúró bọ̀, mẹ́ta bẹ̀rẹ̀ bọ̀. ọ̀kan là ń bọ̀ tá gbọ́dọ̀ ògodó, ọ̀kan là ń bọ̀ tá gbọ́dọ̀ ògodó nílé bàbá tó bí ọlọ́mọ. ọ̀kan ìyókù olóríyá tí wọ́n fi ń bọ nílé àwọn bàbá rẹ̀ gangan. ọmọ Kẹ́hìndé ìyá àgbèjì tí ń ṣọjọ́ òbí lò ní àyà Fálọdún. Kẹ́hìndé tolúwa ṣe tí ṣọjọ́ òbí lò ní mo kí ọ ní gbèjégbé ẹ̀jọ́. ká lọ lé àwọn ọkọ̀ tó fẹ́ ọ̀gangan. àní kó ká lọ sá Àkúrẹ́ o, olóyè mẹ́kùn gangan ni mo ké sí. nílé ní Ìlara mo kì nílùú Àkúrẹ́ olóyè mẹ́kùn o. òṣìkí ta Àkúrẹ́ rárá kó má ṣe láṣọ àlà. àlàyé mi lòkè yìí jàre. Àkúrẹ́ lómi méjì, wọ́n pe méjèèjì láàlà. àlà ní ní àbálà odò, àlàálẹ̀ ní àbálà odò. aláṣẹ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ odòmi ọmọ, odòmi ńlá, odòmi ńlá wùjọ. ọmọ ajógbèwúrẹ́ ni wọ́n pè wọ́n nílé àwọn ọkọ ẹ̀ gangan. Àkúrẹ́ oníyè mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀ mógún ẹnu ìpanu. ọmọ Kẹ́hìndé mọ́ gbọ́, ọmọkùnrin Àkúrẹ́ ó woko ó ń bọ̀ nílé, ó má gàdàgbà ó fi pèrin lọ́nà oko. obìnrin Àkúrẹ́ ṣe bóun ló lodò tó ń bọ̀ wá sílé, tó mú akèrègbè tó fi pẹ́ fún ọlọ́nà oko. ìyẹn ni pé akíkanjú ni wọ́n nílé àwọn ọkọ ẹ̀ gangan, nílé àwọn ọkọ ẹ̀ gangan. mo kí yín kú ọdún. àṣeyíṣà mọ́dún lọ́lẹ̀ Elédùmarè wà níjẹ́ ìfitọ́dún ìyíṣà ìṣemọ́. àyà Fálọdún Èjìrẹ́ ìyá àbèjì tí ń ṣọjọ́ òbí lò ní. happy birthday to you o, kórí jẹ́ ṣàmọ́dún o. happy birthday to you o, kórí jẹ́ ẹ̀ṣọ́ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nílé ayé. mo kí n ní gbèjìgbẹ̀jọ pé ẹ kú ọdún. àṣeyíṣà mọ́dún lọ́lẹ̀ Elédùmarè.